oko ọba tí a wà yìí àwọn ni wọ́n ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wa àwọn náà kì í ṣe àlejò gbogbo wa láàyè ṣùgbọ́n nífẹ̀ẹ́ nírú wọn nírú wọn kó pariwo ṣéwù fáwọn náà ṣéwù ẹ jẹ́ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i ṣéwù ẹ jẹ́ akọra wí kálẹ̀ fèsò sínú. Wa alaikum salam ọmọ ìyá tíṣà ọmọ ìyá tíṣà ọmọ ìyá tíṣà ndé ọjọ́ kan wà àgbo tó bá mo kó àìsí sínékejò mo bá pa sínékejò lókù jẹ sínékejò bàbá mi jẹ sínékejò alọ́sà jẹ sínékejò bẹ́wà jẹ sínékejò olùgbà ìgàn jẹ sínékejò ẹnu gbẹ́lejò. ní báyìí bàbá wa tí a ti máa lọ sọ́dọ̀ wọn àwọn náà ni Alhaji Abdul Wasi Alabi Ajibola Pasuma ẹ jẹ́ ká bá mi pariwo ṣéwù fún bàbá náà. ẹ tún bá mi fàágùn lẹ́ẹ̀kan sí i. ẹ wọlé àpò Pasuma máa ń fún mi ní owó ẹ wọlé àpò Pasuma máa ń ṣàánú mi ẹ wọlé àpò Pasuma máa ń tọ́ mi sọ́nà mọ́ mi lára ẹ tún bá mi pariwo ṣéwù lẹ́ẹ̀kan sí i. Alhaji Abdul Wasi Alabi Pasuma ọlọ́mọdé àgbàrúmọ yín lọ́wọ́ àníyàlọ́run náà Alabi àníyàlọ́run náà ọlọ́mọdé àgbàrúmọ yín lọ́wọ́ ọlọ́gbára tí ọlọ́run fi ń jẹ́ ọlọ́run ọlọ́rùkọ Al-Azim. bí mo ṣe kí bàbá mi Alhaji Abdul Wasi Alabi Pasuma Alhaji Muri Alabi Tunda àwọn náà wà ní kalẹ̀ gbogbo bíkíbi tí Alhaji Muri Alabi Tunda bá wà kí wọ́n dìde kí wọ́n dìbò sí wa lé ó ní àwọn èèyàn náà kí wọ́n ní Tunda wọ̀ ní. Wàláì mo máa ń dàbí wá bí tẹ́lẹ̀ ó dẹ̀ tó ń padà bọ̀ tí wọ́n bá padà bọ̀ kí gbogbo ẹni ṣòro wọn kò pọ́sibù ní báyìí màá lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi Alhaji Abdul Hakim ọmọ alájà gbogbo ibikíbi tí wọ́n bá wà kí wọ́n fara wọlé Alhaji Hakim ọmọ alájà wọ́n ti sálámù sí gbogbo abẹ́ yẹn mo lọ sọ́dọ̀ bàbá mi dáadáa Adéwọ́yọ̀ ìjọba Kàtàǹgúwá àwọn náà wà láàrin wa bí aláyé ọlọ́rọ̀ ọlọ́pàá pàgbàjọ́ mọ́ yín lọ́wọ́ o mo kí bàbá mi SP ọpẹ́ fá àwọn náà wà láàyè bíbá yìí ṣẹ́ni kíní kéjì yìí ni ò jẹ́ ká mọ̀ pé nǹkan múlẹ̀ sílẹ̀ yẹn kíní kéjì yìí òun ni ò jẹ́ ká rántí nǹkan tó ń wọlé tó ti wọlé sáàrin yẹn SP ọpẹ́ fá àwọn náà wà láàrin wa akí ọlọ́run tó ní yín ẹ̀gbọ́n mi Alhaji Abdul Hakim Awólọ́wọ̀ onítẹ̀lé ní mọ̀sú ọmọ nígi àlọ́yè àwọn náà wà láàrin wa kí wọ́n fara wọlé. ẹ̀gbọ́n mi náà wà ń bẹ̀ yẹn dán mọ́fì ọba Kàtàǹgúwá ìlú ìjọba Kàtàǹgúwá Adéọlá Wọ́ríọ̀ àti rí mọ́fì lé àwọn náà wà láàrin wa ọlọ́mọdé